onu jojoju obo e yonu do oni e to fi wa yonu jojoju obo e o ma jewo. Then that is why mo se believe pe Nigeria government won fi se awo ni ge bi mo se so fun yin to ni pe to ba ti wa ninu egbe cortis won cortis won bi pe to ba je cortis to ba je pe o wa ninu egbe awo won ma won ni se kankan le lori Wunmi gangan la payan ninu case baba Mohbad oni je ku je lo ko se bi baba Mohbad se le korin ohun ewo le joto mi lai lai ohun yi a fe nto ni ohun yi ni Nigeria se bi ngbati make jasin to ku o gbe ohun e lo ni ko se to nkorin make jasin mo ngba alagi barista ku o lo to go to go eni ko se to da bi barista mo ngbati ma ngbo ni bobo yin lana pelu to wi Bobo iti o pass messages ko to ku ta won family Wunmi te ba ni oju ti ni you should shut your dirty mouth shut omo yin family yin la pa yin Wunmi lo pa emi o se mi fe wa bribe mi ke ma so pe mo baba Mohbad lo pa Wunmi wo gangan la pa yin to pa Mohbad isida wi pe o mo pe nkan lo ni omo owo e family Wunmi a pa yin ni isida ko ro pe o nkan lo ni omo owo e ko wo pe ka siri ko lo n fe ta siri o le pa nitori e mi so pe nkan lo lo mo so this season to fi le pa isida to ye pe awon to n do n se se na nita won si so pe obirin to ba n se se na ti o ba pare apoko isida ko ke mo se na ibi o se lara yin justice for Mohbad ma tun so le ni mo ti da tele mi ba yin da si o mi o change oro to mo tin so from the beginning even upon pe mi e gbo orin bobo yi re bo tin so yi pe bo tin so ti pere bi mi ba yin mo ni I to ma wen to pa Wunmi lo pa awon ore te ran arrest e fe invade justice ni Wunmi gangan la pa yan Wunmi lo ye ki e ma fi ayonu gbigbona jo ni gbogbo ara a je wen to pa Wunmi mo ne pa e Wunmi lo fi emi bobo idajo okay nile Yoruba nile awu even gan nile Igbo ti oko yin ba ku ti oko eyan ba ku e je wo lo man lo wum mi o ma wa sinu inbox wa ma se pe mo ko ma nwo e ma ori ma block e o la count to pe ma lw m then dash y to ba ni pe kemi so Wunmi lo pa bobo yi mori love and tango won bo se kiss Wunmi mo nipa iku bobo yi ṣùgbọ́n olùṣeyín ti da kéèsì rú ẹ ti sọ kéèsì the political party Mohbad ra Wunmi ká lé gbogbo yín sọ̀rọ̀ yìí pé kí nàìjíríà gọọmenti justice Wunmi mọ̀ nípa òkú yìí torí kò sí bọ́n ṣe lè nọkọ èèyàn níta kò sí bọ́n ṣe lè threatening ọkọ èèyàn níta ó wọlé with depression ìyàwó ẹ̀ ló kọ́kọ́ máa sọ fún pé orin tó ṣẹlẹ̀ lénìí emi dẹ mọ pe Wunmi gun o fẹ pa Wunmi gba owo lọwọ awọn haters kan pa ni o ni nkan kan ṣe pẹlu owo ninu bobo yin kọrin gan bobo yi mo lati ma gba awọn orin emi lọ lana Mohbad bo ṣe ṣe wa gbọ lori YouTube mo ṣa gbori ṣe ṣe ni pe this guy is a talent e wo voice e to ba ni pe ta lo pa wu to pa bobo boy Wunmi lo pa lonto ti gba ti Wunmi ba gun pa mo ri bedi Wunmi mo nipa iku re definitely but e kan da gbogbo ero e so the violent iti mo so yi e se ma wa tinu inbox wa se pe